ẹ kú kàlẹ́ ń bẹ̀ ń o. ọmọdé ilé ń ṣeré sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ọ̀kọjá àfaradà. ẹ̀yin ọmọ ọkọ Yorùbá pátápátá mọ́ kí yín kú àti o. orí burúkú ọ̀ní lẹ́gìmọ̀ yín. ẹ ò ní bá wọn bọ́ sínú ṣáláńgá ìbànújẹ́ nílé ayé o. ojú ni màálù ń rọ́ níwájú alápatà. kò rọrùn láti bẹ̀rẹ̀ ìrìn àjò tá ò lè sọ pàtó ibi tá ń lọ gan-an. tá ò sì mọ̀ bóyá lápadà síbi tá a ti kúrò àbí bẹ́ẹ̀ kọ́. ogun ńlá ń lọ bẹ́lẹ̀ nílùú Ọ̀yọ́ o. ogun tí wọ́n ń pè ní tribal war. èyún lọ́yọ̀ọ́lé Aláàfin Mákúà ní ń bẹ lórí àpèrè. Láàfin Mákúà lọ́yọ̀ọ́lé nígbà náà. ogun yìí lé títí ó gbóná janjan. ogun pa kúkúrú ń pa gígùn. nígbà ó dá àyè kan Láàfin Mákúà lọ́yọ̀ọ́lé ní kábíyèsí bá rò ó títí ó rò ó kò ríro. Aláàfin Mákúà ní bàbá bá pa àwọn ọmọ rẹ̀ láàfin pé àsìkò tá a wà yìí ó yá o, ẹ wá rèé máa múra ìrìn àjò àyànmọ́ ẹni, ìrìn àjò àyànmọ́. Kábíyèsí Aláàfin Mákúà yìí jẹ́ ẹni tó fẹ́ràn ọmọ dáadáa. ní kábíyèsí bá ké sọ́mọ rẹ̀ èyún Akínọlá Lánlókun àti àbúrò rẹ̀ Ọlákálẹ̀. Bàbá fún wọn lẹ́rú lára àwọn ẹrú tí ń bẹ láàfin. Kábíyèsí sì fún wọn lẹ́rú pẹ̀lú. Kábíyèsí ṣàdúrà fún wọn o. Kábíyèsí ní kí wọ́n wá máa fàájìn lọ. kí wọ́n wá múrin àjò wọn pọ̀n tí ilẹ̀ tó lódùmarè ọba ó yọ̀ǹda fún wọn. Kábíyèsí sọkàn akọni ó ní kí wọ́n wá tètè máa lọ. èyún láàjìn nítorí òun ò bímọ púpọ̀. òun kò sì lè jẹ́ kógun ó wá kóun lọ́mọ tó ń bí lọ. ogun ọba tiẹ̀ pa òun kó sàmọ́ ti pa òun lọ́mọ. ìrìn àjò yá abẹ́ ẹ̀gbọ́. Akínọlá Lánlókun àtàbúrò rẹ̀ Ọlákálẹ̀ pẹ̀lú àwọn ìyàwó wọn, àwọn ìwẹ̀fà, àwọn ọmọ wọn pẹ̀lú àwọn ènìyàn tọkàn wọn yọ láti tẹ̀lé wọn rìnrìn àjò náà. wọ́n gbé àpò ọdẹ wọn kéjìká nítorí ọdẹ níṣẹ́ tí wọ́n yàn láàyò. wọn ò sì gbàgbé àpò Ifá wọn nítorí Ifá ni ọmọ ṣàtọ́nà fún wọn nínú ìrìn àjò náà. wọ́n fàájìn jáde níbẹ̀rẹ̀ ìrìn àjò wọn. bẹ́ẹ̀ ni gbogbo wọn ń sunkún o láàfin fún ìpínyà tí wọn ò tí ì mọ̀ bóyá ojú ó túnra rí àbí bẹ́ẹ̀ kọ́. wọ́n mọ́nà ìrìn àjò wọn pọ̀n kílẹ̀ ó tó mọ́ o. wọ́n rin ìrìn àjò yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ọ̀pọ̀lọpọ̀ oṣù àtọ̀pọ̀lọpọ̀ ọdún. tí wọ́n bá ti dá àyè kan tí wọ́n rí pé ilẹ̀ ẹbẹ̀ tẹ́ láti tẹ̀dó sí, wọ́n ó gbé atọ́nà wọn tá à ń pè ní Ifá. àmọ́ kò síbi tí wọ́n bá ti sinmi yìí tí wọ́n ti ṣèbéèrè èèyàn lọ́wọ́ Ifá tí wọn ò ní nílé tò síbẹ̀ o. dandan ni wọ́n fà àwọn èèyàn kan bẹ́ẹ̀ kí wọ́n tó máa lọ. ṣé gbàgbé pé wọ́n pọ̀ lójú ọ̀nà ìrìn àjò wọn, wọ́n sì tún ń bí sí i nítorí àwọn ẹbí àtàwọn ará kan tún tẹ̀lé wọn nínú ìrìn àjò wọn. ìletò àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n fòde Ọ̀yọ́ lẹ̀, ìletò ẹlẹ́ẹ̀kejì, ìletò ẹlẹ́ẹ̀kẹta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. gbogbo ìletò náà ńlá sì ń bẹdò ní o. gbogbo ẹ̀ ni wọ́n sì dákọ nínú àwọn ètò mi. lẹ́yìn tí wọ́n bá tún ti gbéra kúrò níletò náà tán, wọ́n ò tún múrin àjò wọn pọ̀n títí tán fi délùú Ìlaró o. kódà wọ́n tún níletò sí Ìlaró di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. wọ́n mọ̀ dákọ̀ àwọn ìletò nínú ètò míì láì dènà pẹnu. bí wọ́n ṣe rìnrìn àjò yìí títí tí wọ́n fi débi tí wọ́n wà lónìí nu o. nígbà tí wọ́n débi tí wọ́n tẹ̀dó sí yìí, wọ́n tún tulẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe. wọ́n sinmi, wọ́n tún gbé Ifá wọn jáde. wọ́n ṣèbéèrè lọ́wọ́ Ifá pé sáwọn ti débi táwọn ń lọ. Ifá bá fi yé wọn pé wọ́n ti débẹ̀. wọ́n débẹ̀ o lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. bàbá yìí Akínọlá Lánlókun bá gbé ògùn rẹ̀ jáde. ó gbé kalẹ̀. ṣé ẹ sì mọ̀ pé ògbójú ọdẹ ni wọ́n nínú ìdílé wọn. wọ́n tún béèrè lọ́wọ́ Ifá lẹ́ẹ̀kan sí i. iwájú ọpọ́n ọgbà o, iwájú ọpọ́n Ifá ọgbà o, ẹ̀yìn ọpọ́n Ifá ọgbà o, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó ní wọ̀n jàn. Ifá ọ̀bá mọ́ fi re pé bí ó má sì fi bí péré. ọ̀bá mọ́ fòlòlò fọ̀hún
Ifá dá wọn lóhùn ó ní bẹ́ẹ̀ ni ẹ ti délé ọlọ́ràá náà. Ifá ní kẹ́ ẹ máa bí sí kẹ́ ẹ sì máa rẹ̀ sí. Níbẹ̀ níbi tí wọ́n tẹ̀dó sí dòní o. Nígbà náà wọ́n ń pe bẹ̀ ní Ìdó Ògún. Èyí ò ní tògún tí wọ́n gbé wá ṣe mọ̀ pa lọ́dẹ ni wọ́n. Kí wá ló dé tí wọ́n fi ń pè nídò ológun dòní? Kí gan ló mọ́wọ́ tẹ̀dó wá? Ìdó ológun Ọ̀wọ̀ tẹ̀dó. Ètò mi tí ń bọ̀ ó sì sọ nípa gbogbo ibi tí wọ́n tẹ̀dó sí pátápátá tó sì jẹ́ pájọṣepọ̀ tó dán mọ́rán ń bẹ láàrin wọn dòní. Kódà bí wọ́n bá ṣọdún kan wọ́n jọ ṣe ni. Ó lóòṣà kan tó jẹ́ pé gbogbo wọn máa ń wá bọ nínú ìlú Ìdó ológun Ọ̀wọ̀ tẹ̀dó lọ́dọọdún. Ìlú tó ti wà láti 1830 ṣe mọ̀ pẹ̀lú ìyẹ́sẹ̀lú kékeré. Ìlú yìí ti lọ́jọ́ lórí. Ìlú Ìdó ológun Ọ̀wọ̀ tẹ̀dó ìlú tó yẹ kó ti lọ́ba aládé ni. Àti Akínọlá Láńlókun èyún tí í ṣe ẹ̀gbọ́n pẹ̀lú Ọlákálẹ̀ tí í ṣàbúrò. Gbogbo ibi tí àwọn àrọ́mọdọ́mọ wọn sì wà tí wọ́n tẹ̀dó sí lónìí. Gbogbo ibi tí Akínọlá Láńlókun àti àbúrò rẹ̀ Ọlákálẹ̀ tẹ̀dó sí ńlá àwọn àrọ́mọdọ́mọ wọn wà dòní o. Orúkọ wọn pẹ̀lú àwọn òrìṣà wọn. Ṣé ẹ sì mọ̀ pé látijọ́ wọn ò lè rìnrú ìrìn àjò tí wọ́n rìn yìí kí wọ́n mọ́ gbá àwọn òòṣà wọn dání. Bàbá Akínọlá Láńlókun gẹ́gẹ́ bá a ṣe mọṣẹ́ rẹ̀ sí ògbójú ọdẹ. Ó gbógun rẹ̀ jáde o. Ó gbé sílẹ̀ kà. A sì ń pè bẹ̀ ní Ìdó Ògún. Ìwà ló sókọ̀ yìí dìdó ológun. Níbo la ti rọ́wọ́ tẹ̀dó? Ẹ pàdé mi nínú ètò tí ń bọ̀. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè yín ni o.